Sọnù kọ́ lélẹ́yìí. Ó mú padà wá sílé láti fi pa mí. Mi fẹ́ wà láò. Má béèrè stupid question lọ́wọ́ mi o. Báwo ló ṣe mú padà wá ní? Ṣé kó fẹ́ mi? Can you shut up, you liar? You again? What do you want? Kí ló fẹ́? Money me or shame, leave me alone. I'm done with you. You are not real. Fimi sílẹ̀. Fúnra iná ló dé pa ọkọ mi. Ìwọ mi. Èmi ìdíje ajé rẹ̀. Jẹ́ ká padà lọ sílé. Ká máa lò gẹ́gẹ́ bí àdéhùn. Ìgbà ẹ lọ sílé kankan. Èmi àti ẹ ò ṣe àdéhùn kankan. Get away!